awa ta wa mbire ni amfani ta fari mulolai wana shahadu anna Allah khassa rasulahu sallallahu alaihi wa sallam bi asabi'il abrari fadlan wa ayyada alaji buda kirwero oyila raba batiti wahum khayyuban li kililahi baba to biku be ni omo ranti baba ko baba to mi je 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 bihim yakitadi fi dini kullu man kitada wa nashhadu anna Allah khassa rasulahu bi asabi abrari fadlan wa ayyada Olorun wa khayru khaliqillah ba'da qiyaihi Olorun wa yahmi kitabi fi dini kullu man kitada wa fudaluhum ba'da nabiyyi Muhammadin Abu Bakr Siddiq dhul fadli wan nada laqad saddaka limukhtara fi kulli qawli wa amana qabla an-nasi hakka wa sallallahu alaihi wa sallam wa fada yawm al-qari ta'a bi nafsi annabi lu wasahu bil amwali hatta tajarrada wa min ba'di al-faruq ya wa sallam ya fa ya sallam al-faruq la tansa fadlahu لقد كان للإسلام حسنا مشيدا لقد فتح الفاروق بالسيف عنوة كثيرة بلاد المسلمين ومهدا وزار دين الله بعد خفائه وأطفى نار المشركين وأخمدا وعثمان ذو النورين قد مات صائما وقد قام بالقرآن دارا تهجدا وجهز جيش العسر يوما بماله ووسع للمختار وسع بمسجدا وبايع أن يهم ستفى بشماله مبايعة الردوان حقا وأشئدا ولا تنسى سهر المصطفى وابن عمه لقد كان للعلوم وسيدا وفاد رسول الله يوما بنفسه عشية لما بالفراش توسدا ومن كان مولاه النبي محمد ومن كان مولاه النبي فكان جدا علي له بالحق حقا ومنجدا ثم الزبير وسعد سعيد سعيد بالسعادة أسعدا أي بابا وكان ابن أوف باذل المال منفكا وكان ابن جرائن أمينا مؤيدا كان ابن جرائن أمينا مؤيدا لدى الأجابة awon to wa nabi muda filo ero lodo nabi muhammad sallallahu alaihi wasallam awon to do ta nabi tin kan bi nje nkan wa usman usm noraini qadima tasaima usman re lodo nabi lawa eyan ma kan bi temina naam usman wa lodo nabi sallallahu alaihi wasallam قديما تصائما قديما تصائما عثمان إن دعوة لو وقري كاما بالقرآن دارا تهجدا وأفضلهم أو سامي جنون تنبي محمد بعد النبي محمد أبو بكر صديق ذو الفضل والندى ماذا ولا متندقوا أفهمي afani le foto laya ni abagbo wa si elaku ni suru oro tin du birokan ni wa nashhadu anna Allah khassa rasulahu afani gbo ka wa bi
ẹni ẹgbọ kẹrẹ níbi muhammad khasara sọlẹ ọlọrun náà lọsà lẹsà bí àṣà àbí ilé àbúrá rẹ fadiláhùn wa ayíyada. Ìwọ àwọn bàbá wọn yìí sì ìmọ̀ tí ń bẹ̀rẹ̀ ra wọn àti kò wọlé èèyàn dúró tí wọn ni wọn èrè lọ. Allah. Wàhùn xeyìrù xalikì láì bàdán bí a ee. Àwọn bàbá bá dákọ̀ bí yìí. Xeyìrù xalikì láì. Àwọn ni wọ́n da àjùmọ̀ ẹ̀dọ́ ọlọ́run láyé. Bàdán bí a ee. Lẹ́yìn àwọn níbi ọlọ́run àfi àwọn ta wí. Bùhọ́m yẹ kí tàbí fi dínì kúlù má ní kí ta dá. Gbogbo ẹni tí a bá ti kọ́ ṣe ẹlẹ́kùn. Mo fẹ́ mú àǹfààní ìjáde nítorí pé ọkọ́lọ́hun jẹ́mi náà ti bẹ̀ sórí rẹ ni. Ami. Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ ṣe àwọn ẹni ká kọ́ ṣe. Wà á tún dẹ̀lù hàn. Nínú àwọn tó a fẹ́ kà fún yìí, ẹni tó wá dá jù nù wọn tó lọ láyé. Fáda nàbí yìí Mùhàmmadé. Lẹ́yìn àdébí Mùhàmmad. Abubakar ṣe dé ìkòzó yìí Fadìlì wa nàdá. Wọ́n àbúgbà lòó. Bàdà nàbí yìí Mùhàmmadé. Lẹ́yìn àdébí Mùhàmmad. Ẹni tó yọ dá jù tó lọ láyé. Abubakar ṣe dé ìkòzó yìí Fadìlì wa nàdá. Ẹyọ mọ mi máa bá nǹkan. Aláyìn náà ò bẹ́ẹ̀ lọ máa bá nǹkan. Lẹ́yìn àdébí Mùhàmmad. Abubakar ṣe dé kò. Abubakar ṣe dé kò. Dèlè Fadìlì wa nàdá. Ọlọ́run ni Abubakar ó máa tọrẹ púpọ̀. Lakodi sadaka limukutara fi kuli kauli e. Gbogbo náà níbi bá wílá yẹn ní òótọ́ lọ sọ, òótọ́ lọ sọ. Wà á mana kọbula náà sì ha ka wà wá hada. Gbogbo yóò ṣe tó gbà láyé Abubakar lọ́kọ́ gbà fún Adéma. Wà fẹ́ dé òye ọmọ ìlígẹ́rì. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Tọ́ àrùn bí a kò sí. Àbá ọ̀gbọ̀n àwọn ohun sì. Kẹ́lò mi ọ̀wá ọ̀rọ̀ ń wọ̀ pé mo sì ilé wọ̀ ni. Àbí wọ́n sì lú bí mi sí ni. Báwo ní ìsìn jẹ́lẹ̀ ní ìṣòro tí mo wà nù. Àlọ́. Ẹ máa gbọ́. Lọ́kọ́ni sọ dẹ́kọ̀ ni mo kò tẹ́ra fi kú nìkan mi. Wà á mẹ́nà kọ́bùlà náà sì ha kàn wà wá hada. Abubakar ló sì kọ́ gbà ó sì gbà fọ́nà òun là kópa ẹ̀ lọ́kọ́ gbàgbà ní Muhammad. Wọ́n fẹ́ dé òye ọmọ ìlígẹ́rì tó bí nàbọ̀ sí i. Wà wá sáwù délé àwọn àdàkàjà. Àwọn mẹ́wàá ni mo fẹ́ dákọ̀ fún yín nítorí ìjòkó tó ní. Ìyàtọ̀ olórin yóò wọnú ẹ̀. Ami. Gbogbo ẹni tí ọ̀rọ̀wọ́ mọ́ lọ́wọ́ jọ máa rọ́wọ́ mú. Ọ̀fẹ́ dé òye ọmọ ìlígẹ́rì tó gbiná fún sí i. Abúlé sì dínkù. Yóò mọ̀ nígbàárì. Njọ́tà níbi sínú kòtò níbi ìhó ni. Fáda òye ọmọ ìlígẹ́rì. Òun ló fi ẹ̀mí rẹ̀ yá nẹ́bí pé wà débì. Ìtí ọba sí ọkọ sí èmi Abubakar. Mùwà wá ṣe ò bílí àmúwá lè ha ta àtàjà ńlá dá. Mùwà wá ta ó tún wá ara níbi lọ́wọ́ bílí àmúwá lè. Bẹ́ẹ̀ tí ń ṣe dẹ́n fún òun ràn wá lọ́wọ́ ni. Ẹni fi owó kù láyé. Ami. Inú ìnira kẹ́sì ti máa ná. Wá ṣá òun ní máa ràn níbi lọ́wọ́ bílí àníbi òdówó. Fakiru nàbí yìí mọ̀ ọ́. Mọ ọ jíza. Àníbi òdówó. Wọ́n mú àkùbọ̀. Fakiru nàbí yìí. Mọ ọ jíza. Mìíràn kò kan ní pé àníbi òdówó. Ọlọ́run tó bọ́ bá lówó wọ́n gbé torí owó ni àwọn èèyàn fi ń ṣe tiẹ̀. Ọlọ́run fi ilẹ̀ lẹ́ni tí ò ní. Wọ́n wá ṣá o pé àmúwá lè ha ta tàjà ńlá dá. Abubakar ní máa wá ràn lọ́wọ́ pẹ̀lú owó títí ọ̀nà títí gbogbo nǹkan ìnira sì tán. Láà ilaha illallah. Wọ́n mi ilé fárúkú. Ṣé kẹ́kẹ́ bá ń ṣe lẹ́ni? Látẹ́nsà. Àbánilẹ́yìn Abubakar ọwọ́ àkú fárúkú. Látẹ́nsà fàdìlà òun. Bọ́gbàgbé tí fárúkú lẹ́yìn sí Fadìlì Muhammad. Lọ́kọ̀dí kánà lílí ìsìlámì ìsìnà mọ̀ṣá ìyàdá. Bẹ́ẹ̀rẹ̀ ń sọ pẹ̀lú fárúkú yìí. Naam. Kánà ìsìnà. Lílí ìsìlámì mọ̀ṣá ìyàdá. Òun ni àbọ̀. Òun ni ó di ìsọ fún ìsìlám. Lẹ́kùn jẹ́rì ìlú ó kó ọdún mùsùlùmí ni ọ́. Wọ́n kọ́ ní fásitì báyìí na àmì. Lọ́dọ̀ àwa mùsùlùmí lọ lọ́hùn wà. Allah Allah. Ìwọ lọ ọmọ bó ṣe àpóòtì ọlọ́run. Allahu akbar. Ọwọ́n dà bọ́ ó tún wọ́n lọ bí kí n tí ọ̀ èyí ráwìn ní tí ń bẹ nínú ilé tí ò rí rẹ̀. Ọwọ́n lọ o sì dá jù lọ. Tí ò rí rẹ̀ ọwọ́n gbọ́gbọ́ bọ̀ wò kí ni sí ọ́. Ọ̀dẹ̀ ni ọ́. Wà mí ń bá dìlí fẹ́ rú kù.
la tansa fadila u laqari kana lil islam hisna mushayyada ibrahim goy so woni ibrahim on na o so yi pelu goro wa min badi faruku la tansa fadila u laqari kana lil islam hisna mushayyada faruku ni hisna mushayyadan uno ni soti ta gbe gadaada ti fu islam wa qad fataha li faruku odi meji bi sayfi ani wa ta faruku ta wi fataha fataha olorun lo mo ye ogun to la to lo to to kon ka won eyan to segun na bi sayfi ani wa ta kathira biladil muslimina wa mahada idaluzi anwa tagbara tagbara Olorun lomo ye ilu to konka to pe wonu Islam. Wa azhara din Allah. Abu e ti gbo me Umar na o. Olorun Saidna Umar, Olorun ki esin Olorun lo gbega lo fi. Ba'da khafa'i. Islam o sita. Wo pe run nipa mo ni. Eni ko ogbo jade ko hun kirun. Allah. Umar ro ni e pe nta ko sulu e. Wa atifana lil mushrikeen wa akhamada. Gbogbo na awon elebo Umar lo ka ku lo pa wa usuma nozo abi qadima taso iman Usman dulu raini sabi anu bi nje Usman qadima taso iman o fe o ma no bi leyi o fe umu ko bo o tun fe rukaiya na ngba tita koko lo fe lekeji te ma gbo ni ni o tun pe ni dulu raini ebi to ko mo le anu bi leyi sodo Allahu akbar Nje ti oku oku ni so ima ngbawe lowo loku ni wa ko ri ko ma bi li qur'an dara tahajjuda qur'an ni ji ma se tilawal qur'an ni gbo waja hasa jaysha al usri ola ogun ti ani bi ori ti won ri nkan ti won lo ja owo lo pide o ma bi mali e owo le le pe ka be o le pe nto di to won ni mi o finance ogun na wa wa sa lil mukhtari wa sahab masjida ko sa la sa nabi o to bi tele owo lo wa so lo extend die expand am ogala sa nabi o tu wan zo lo re ni lo expand die wa ba ya ani ul mustafa ari shi mali e mubaya ata rindi wani haka wa ashi ada anabi wa anabi ogba lowo si mu mubaya ata rindi wa haka wa ashi ada o ti sabe pelu olohun o yoru se o temanu wo te be wo se tan shashira al mustafa wa buna amni aba ni ti wi ko ima fokede wala tansa mawabare mustafa sira al mustafa ana nabi ana re atana ammi ana re omo onkure laqad kana hibara lil ulumi wa sayyida bayilodo pari tale nini sayyidna ali wa rasulallahi ta min nafsi Sayyidina Ali ni gbo wa nabi in ti o ba si oko se mi ashiyata lamma bil firashi tawassada sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam Allahu akbar faman kana mawlahu nabiy faqad gada aliyyun lahu bil akim aula wa munjida oh ajalla hatu ala fabrahu ma zubairu sa'da wa wa matudu talib islam fi debi to de wa wa sa'idu bi sa'adati usaidu wa kan wa kan ibn awfin fika wa kana ibn jara ila alasi kusi asire wa nu asire asidada na la wa nu re e mo ti yado ti e mo o afa ni mo wa gbe e jade fu wa ashiratu tamna wa ashiratan fa alau in ka be wa na la ti ni nkan be wa lo min suwari il mukarrami qur'ana baba lo Aba Abrahu mi. Inu e to buruju. O ri ni oro le ana awala dugo kan akere bi atako be ni.
Olorun wa ni o Abu Abdullah Jibril. O se o bo ti wa nanu to bo ti baba ko se affect ojo aye. O raye ori n to ti e na lo gbogbo bi baba ko de o de be. Mo wa si je ma lanfani. Kini won wa lo le elomi ti o se ti o duro to Olorun. Allah. To wa lo rubo to lo pese. Eh, ese kini? Kini le be? La ilaha illa Allah. E bo wo lo lo si. Anebi a baba wa inu e to ko ma lodo gugu aye afa la kalija ku kino bi to emi gugu na bi aji bi to emi gugu wo fi to owo Allahu akbar la kalija akum ke a'udhu billahi minash shaitani rajim la mawadu kan le yini bismillah rahmani rahim laqad ja'akum rasulun wa muslimin azizun alayhi ma antum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw fa kul hasbi Allah la ilaha illa hu عليه توكلت وهو رب العرش العظيم إلوما نوستان سيت إلو يوا إلو أفا إلو يوا إلو أفا تعفا قوسي إلو يوا لين نوي إبادة أما أفا وقوسي مبو وستان سيت تاواي إتي مبو فيه إلو لين Elo ko na o mo ile wi La kalija akum ay alquran ni wa ni bi mbelaye sallallahu alaihi wasallam sila ko le baba wa ni ele wi mukaddam tuni misena ni lo pa de kan ni sin jo tuesday ko ami labuja wala won kile bi won EFCC abi no won ko mi pade mo n pade o ba na o ba won o joba mi sa wa mi sa na mi won tun pe o iwo o ti do re yin ni nje o ti se won ka de si Abuja oh eh Hilton hotel Molada ele gani abi moto ko lo wa ko ni go mo so wo ba so jo mo gbe abi yala duwa abi yala duwa ke o be bere aba aba mi lakadija ko rasulun min anfusikum ele ba se wo no alquran wa faka so da wo sabe alquran ta nte fu ani se da لقد جاءكم رسول من أنفسكم القرآن هو وابط واي وان تلير آية ولي ولي حاصري آية ولي ولي حاصري أول ولي حاصري أقول الله أكبر أما بيبي وبكتي kẹntì mọ ha sórí inú alukurani ni wọn wá rí tí kọ́lẹ̀ àfikún orí ẹlẹ́rìí méjì wọn rí ẹlẹ́rìí méjì tí wọn ha pé lóòótọ́ inú alukurani lọ́wà kò wúwí kò ẹ̀rú àfàmì mùsáhìmù ìkànnì ọjà ló ń jẹ́ mùsáhìmù ní zahim alif ha mi mùsáhìmù sabe ye ali muhammad sallallahu alayhi wa sallam ishtara farasan li yahudi alabi sira awalu alabi lo alabi ra yasi ke madde mo ola yasi lodo yahudi ke la se ju ni madina alabi si fu eni elowo eni la ti wa fi kabu ko ba nabi muhammad Owa de eye po be ti ko yi Owa de ni ya Muhammad Aina
fẹ̀mọ́nù fọ́rẹ̀sì owó ẹ̀sìn mi tí mo tà fún ẹ̀dà alébi ní kan àtẹ ìtùkà mo ti fún ẹ lówó ó ní àlàgbé ìkẹsùwúdú ìjọ ọlọ́run ẹlẹ́rìí kó lóòótọ́ òfin mi lówó fún mi lówó ẹ̀sìn mi kíákíá lọkùnrin kan bá di lẹ́yìn ó ní èmi rí àdébi gbà tó fún ẹ lówó náà. Sallallahu alayhi wa sallam oju wa ti yahudi e asobe fe bi o ti anubi ni ko wa so ro fa sakata o wa dake e ma fi mo le be ti fi mo le olowo banke baba akolade ni e ko da ate lawo a ma mo la ba wa de le kewu re abi olowo sa kewu o wa se ni pe ingba won wa ntele alquran kiri agbana won wa ntele alquran kiri kan ti won ko le te fi wa baba yi sabe to ni emiri wa nabi to fun lowo na mo wa nbe mo ri o nipa nabi ti damu akoro mo le ta ko ni o ni mo ri o lokunrin ni ba dogun oda ke lo ba lo anabi wa ko sabe pe yéé ṣe tó olórí mi òótọ́ síbẹ̀ tí mo fi yin ó ní mo rí ọ gbogbo ọ̀rọ̀ tó ń gbé wá fún alábọ̀dọ̀ ọlọ́run ṣe máa à ń gbàgbọ́ àṣewá ní òpúrọ́ rí aláhùwàkùbọ̀rù tabalisadu olóbẹ̀ ní musahimu ni jẹ musahimu ọwọ́ adìgbà tí wọ́n ń tẹ̀lé àkùrá níjọ lọ́dọ̀ musahimu ni wọ́n ti wá ní làkàlí jáàkù wọ́n ní làkàlí já ó tẹ́ kákọ́ ó sì ké sínú quran náà lọ́wọ́ wọ́n wá ní ẹ̀mọ́ ti já kọ́ ọ̀sẹ̀ pẹ́lẹ́ rí méjì ní ìyẹ̀kẹ́lárí anábì sì ti sọ̀rọ̀ ń pa musahimu pé ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń wẹ́lẹ̀ rí kí lẹ́yìn tẹ́ bá ti rí musahimu ó ti tó àwọn tí ń kọ alukóyàrí wá ní ẹ̀dẹ́kun ẹ̀mọ́ já wẹ́lẹ̀ rí kejì mọ́ o ẹni tó jẹ́ rí anábì ń jókè nínú lọ́ba ti ní musahimu ó ti tó òun sórí ilé tiẹ̀ nípa pọ́jẹ́rì àtẹ́bí òun lọ́jọ́ wọn kọ làkàrí yá kò sílẹ̀ wọn wẹ́lẹ̀ rí mu ẹ̀gbọ́n tàlúbi sọ́nkọ rẹ̀ ni pé ẹni tí máa ń wáṣù húdà fàlìyà fìhí musahimu ti tó lẹ́lẹ̀ ẹ̀mọ́ tó wẹ́lẹ̀ rí mi ọ̀rọ̀ tàlúbi sọ lára ẹ̀wù ẹ̀fikún òun èyí tó òun náà ọ̀rọ̀ àmúbi ti ká ó ti gbà ká gbà òun lọ́dọ̀ rẹ̀ wọ́n ti rí làkàrí yá ẹ̀ngbọ́ afọ́bọ̀ òun bí wà fí ayẹ́tìlìkùrẹ́sì ilẹ̀ àmúhátìrámàtún gbogbo àwọn tá a wọ́n bílẹ̀ ní ẹni ọ̀nà tí kọ́lọ́ wọ́n rúbọ̀ ní àmì mú fún magufun lè zanlati. gbogbo ayà tí ń bẹ náà kùránì kọ́ wá ní ayẹ́tẹ̀ kù sí yìí òun ni sàyídù ayé ni kùránì ṣé ọ̀gbìnà àbí sàyídù ayé ni kùránì òun lọ́gá gbọ́ ayẹ̀ kù sí yìí òun wá ní ọ̀gá fún gbogbo ayẹ̀ tí ń bẹ náà kùránì lọ́nà wo azimatu asraruha akhbaruha azima kòsí ọwọ́ afẹ́sọ̀ ọwọ́ akẹ́yẹ́dẹ̀ kòsí ẹ̀yọ̀ kan kó owó tó gbé ọ lọ kó dàgbé jù bá dé ìgbèrí rẹ tó yẹ alùpùpù ní ìpẹ́nu kó dé ti ìjọ kìí. Wàfi ayé ti lè kúrú sí ilé àwọn àti ràhámàtún wà nọ́ọ̀rù ni àmì mú fún mẹ́gúfún lè zanlati. Tuntun wí. Wàfi ayé ti lè kúrú sí ilé àwọn àti ràhámàtún. Ẹ̀yin ara lè ọlọ́run bẹ̀rẹ̀ gbogbo òkun yọ ọlọ́run bẹ̀rẹ̀ jẹun. Wà nọ́ọ̀rù ni àmì mú fún mẹ́gúfún lè zanlati. Ọlọ́run wo la àwọn bàbá mi tó jòkó yìí? Àfààní wàfi ayé ti lè kúrú sí yìí. Wọ́n fi ayé tí yìí ilé àmúwá ti ráhà máa tún. Gbogbo èèyàn ọmọ kí ó fi tèmi wá mi. Wọ́n lóorun ni àmì mú fún mẹ́gúfún lè zanlati. Àyè fún òògùn ẹ̀tẹ́ wo lẹ̀ pàràpà. Àbábọ̀ ó bí. Kìrámà fún Mọ́lá. Fatiha. Kí ni? Kí ni òun wá ṣe?
kini na ugadaba Allah fati ata nke njojimu hapa ni onye akele meji onye akele koko fati atun kiasi duhanu wake atun embo alimuliku ka usaru kafiruna wa suratu li ikhilasi wa suratu li falaki wa suratu nasi ya khiru ashara mabawa العين حق وإن كان شيء سابق للقدر لسبقته العين الله أكبر العين حق حق العين حق أجه النبي الوجه صلى الله عليه وسلم وطني أجهوة كم وكين كنتون دي أمات داما لا إله إلا الله وإن كان شيء سابق للقدر لسبقته العين kada lo lo ikiri ka ba gbo waju re aje gbo waju re la ilaha illallah al ayn haqq wa in kana shay'un sabaqan bil qadari la sabaqathu al ayn an nabi muhammad wa qusara gbi olote ta lego ninu ramadan zakata ramadan zakata ramadan gbogbo zakata won yan wan yanu ramadan fa ni muhammad sallallahu alaihi wasallam alabi niki abu hurairah ta ma so iwo ma so gbogbo nkan ta ndo abu hurairah ta abdurrahman ibn sakh te ba ti baba bu jibril wole ni madina indi to won joko si lo nabi te mo so gbogbo ta ran nabi ba ni so gbogbo zaka gaari sẹmo lápẹjuwe tí òye yín ẹrẹsì yẹ gbogbo tó wọn kó wọn fà nípa muhammad òun wọn sọ abọ́bùlá jibril ìfì àtàù àtìn àtàù àtìn ẹnìkan wà wọlé ọlọ́bí oúnjẹ tí ń abúwòrán ẹ̀rọ ń sọ oúnjẹ tí ń sọ wà á kàdà yahadu yahadu àgbà yahadu abi hadha yahadu litaa iwo le bunje imbunje bitie okosi bikere me bugari komo je rise bu ah abu rana na wa ba mu oni mo mu o ah oni daku ana muhtaj wa alayya iyalu wa fi shiddati shadida mo mu mi ebi ni pa mi mo lebi mo lara tori nkan je yo da ni e gbo na wa wo yo a da de ni soro ami wa fi ayati likursi ili amwati rahmatu mo family problem mo ro total wa nuru ni amimo summa gufran li zallati odun ma mi ko ko pe awon authority ni ma royo ni mo jogoti allahu akbar awon afa mi Ọlọ́run ojú àánú Ọlọ́run ní kú lára yín. Àmì. Bàbá wa láyé àgbà ni wọ́n wá pàdé ń bí kìí sarú ọwọ́ yín. Ṣèmá ọlọ́. Abọ́bọ̀ Wúmi. Àkírá wọn kò mọ̀ lọ. Olè tó yí oúnjẹ bù tí àbúrò rẹ̀ lọ́ta wá gbà mú. Àníbi ò sí mẹ́wọ̀. Ọwọ́ àbí àwọn ọjọ́ kejì káwọn sábẹ́rẹ́ ọjọ́ àbí Muhammad. Sallallahu alayhi wa sallam. Àníbi ni ayé àbá òrèèrè. كيف اسيرك بالبارحه كان تومولانا بالبارحه اول وروني ان تومولانا تومل قال له رئيس الله اكبر افي ايات الكرسي للاموات رحمه ونور تدبت للبكم ثم غفر لزلتي للبكم gbogbo si ma asihiru kufurun asihiru kufurun oogun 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 sisa keferi mi allah baba mi paapọ yi pa mo owa gun ori kini pọ mo owa se bayi se bayi kufurun keferi mi o n di keferi bọ allahu akbar ababa wumi wa fi ayati likursi ile amwati rahmatun ababa abdullahi jibril doctor sakr inu awon afa meji to dajo na nbe cairo doni ne ba nibe ara askandaria
rẹ́díò àwọn olówó ń ṣètò rẹ́díò program ló ń dẹ́hùn béèrè ní káírò obìnrin kan rẹ̀ àpárí bẹ́ẹ̀ wọ́n sọ fún yín rí obìnrin kan wá ń bẹ àlèmùmọ̀ rúbọ̀ tọ́mọ̀ mi àkẹ́ mùmọ̀ rúbọ̀ nọ́ọ̀sì ni nọ́ọ̀sì tí mo ń gbẹ̀bí ní hospital ìyáni ẹ̀wà àmọ̀wé ní máa wá wo òkú tọ́ba jóbìnrin bọ́bá wá wo òkú àfọ́bùnlá jibril bọ́bá wá wo òkú a máa wá fi oògùn àfisẹ́nu òkú àbí kò fi síbi aṣọ rẹ̀ kọ́ wá di ipò ọmọ kan tó lọ sí wọ́n fi àwọn ológun mọ́ táwọn fi ṣe ẹ̀dí pọ̀ mọ́kùn tí ń lọ kí a mọ̀ kó rí báyìí ẹ̀wọ̀ àwọn ológun ẹ̀wọ̀ àwọn ológun wọ́n bẹ̀. إلاك أوزت راخي وتمادي وهادي الموتي في أرواح هادي ولو كنا جمادا لاتخذنا لاتعزنا ولكن أشد من الجماد تنادينا المنية كل وقت وما نسجي إلى قول المنادي وأنفاس النفوس إلى انتقاص ولكن الذنوب إلى الزياد إذا ما الزارع قارن أزي فرار وليس أصاد غير حصاد أفهمي أبعوبي نعم إلى كم أموت يا أبما نعم أفزوك أموك نفوري أما واقع القرآن إيانا كانت تقرا القران ولا ترى الكتابه لا اله الا الله سي وني كو فاني راوني اوني اي روني اوه واري تي وان بي اسي سبالي ركيري بي اوه ايغو نعم وحجت سبع مرات حجت سبع مرات اوجي سحجي نبي مي جيرو في سحجي نينو رسلاي ولم ترى الكعبة لا اله الا الله وسحج لا ميجي كسر الكعبة قل حج نبي ميجي كسر الكعبة ولم ترى الكعبة وواجه مكو وواجه ميجي تلو حج الكعبة نمازي نكي قرآن يريح قوله awa gbẹbẹrẹ siwaju awọn rẹdiyo ni kayo lọ ikanna ọkọlọkun na awọn afaarẹ ni ṣe ọsakuru mbẹla yi o ni a ẹdẹ kan fun mi kí lọ fati mi lọ hajj ni baba yi o wa ni ẹ kí lọ si fati nke kuranu fi ri akọọlẹ ẹpa tẹlifoonu ma lẹnu ẹ ma jẹ sọrọ wo ọmọ pe oògùn tó ń ṣe àṣírù kúfùrù wàlá ìfúnni òṣàírù àìsàn àtà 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 àṣàírù gbogbo ẹni tí bá máa ṣóògùn olayi wule olu yere ayibo ata olu yi wotɔ bɛlɛ kɔkɔ si ko ni ta allahu akbar ɛgbɔ naam walayi wule usayiru ayiso ata walayi wule usayiru ayiso ata ɛlɛ kusɛ kuranu abi kuranu kɔ owurɛ ni constitution wa walayi wule usayiru ayiso ata gbogbo omi tó lè wúlé bọ́ sí oníṣòrí rẹ̀ yọ̀mọ̀ fẹ́ẹ̀lì sallallahu alayhi wa sallam obi abúrẹ́rà ẹni tó múlálé àná bọ́ọ̀ ló ti ṣe àbí tó ní olórí ebi ń pa àwọn bùkátà wà alẹ́bi ni inawu kazabaka kazubu wa sayahu
ẹni tó ẹni olè tó múlálẹ̀ náà òpòrò fún ọ ni àmọ́ wọ̀sá yahoo yóò tún padà wá ètò ń bọ̀ sọ̀làláwà rí wa sálà wọ̀lá ìlàzí tí n bá ń pè ìlú ọ̀yọ́ ìlú àfáà ni mo rí oríire tí mo sì ń lu ọ̀yọ́ àbùgbàní ìpè ń bẹ ní ife ọ̀nà ọmọ ìyàbẹ̀jì onírin ife ọ̀nà ọ̀dọ̀ àfáà kọ́ládé mi ló ti kéwú. Ọdọ mi lòun ti kéwú ọmọ bẹrẹ tó wá jẹka lífà rẹ lónìí ọdọ afọ akọládé lòun ti ké. Adéǹgbẹ́ni Anabi Muhammad ó ní wọ àbúwòrán látàmọ́ ọ lọ ó lé ní túbọ̀ ó tún lálẹ́ ó tún lè kẹ́lẹ́kẹ́lẹ́ ó tún wá ó tún wá ìyá àti lẹ́tọ̀ á ètò oúnjẹ. Abubakar Abu Huraira ta to gba mu o ti to mu o ni da ko se ni pele pele e la au e ni pada ba da ko e bi ni pa mi e ri roba to lo se roba to lo lele ke ale bi to ale de ya e ma se mo ro kan in fact nibo si nbe ti si nbe pe bawo lo ti se pelu la ilaha illa allah kaifa asiruka albariha olowa ko le bayi mo alebi ni intumbo ingba to tun le keta o tun lo mo ti tun lo abu ureta wa o ni lo mo leni o de keta re o ma ku ni o ni wa mo o si tun wa o ma ku ni tun wa o ni mo ti wọ́n bọ̀lù bàbá mi ó ní dákun fi mí lẹ̀ wà á lè mú ká kálí mọ́ọ̀tì tàǹfà òbí ha aláhùn akọrọ ikọ̀ ní àwọn gbólóhùn kàtọ́ ọmọ òbí tàǹfà òbí ha á ó sòrìrì lárẹ̀ bẹ́ẹ̀ni kọ́ bá ní wọ́n kọ́ yín kí ní kẹta ti sòrìrì ẹgbàá bẹ̀ nígbà ó sì sí ọ́ láǹfààní ó ní ìní fi ọ́ lẹ̀ la arifa annaka ila rasul igbe ọjọ́ dà lẹ́nu ẹ kẹta ni tó wọ́n ó sì kúrò ní wọ́n mo ti wá ọwá ni ọwá lo wọ́ọ̀dù náà ìgbàgbé abdullahi ibrahim ó ní dáadáa fìmí ilẹ̀ sọ alimu kankan ni mati tanfa obi ha fìmí ilẹ̀ ó ní ìwà àtúbàtò wọ́n wọ́n kọlu ní nǹkan kan tí ó sì mí láǹfààní olùmọ̀lọ́dà khalaytu sabila khalaytu sabila buhari yisi khala ya mudaris khalaytu sabila yori yisi ẹgbẹ́ máa lọ ọwọ́ akọ́mi ní tọ́kọ́mi ní ọ̀yà rasulallah olórí kí lọ wọn náà quran kí ní allahu la ilaha illahu alhayyu náà lọ́kọ́mi nígbà ó sì kọ́mi tán azumati akabaru ayeto alkosi ata lẹni sèyati sise bẹẹ ti ma wari bi se ntọkọ mi ni wa nínú muhammad sallallahu alayhi wa sallam kagugu òpòrò lẹni tó wá ni àmọ ntọkọ ẹ ni òun tó ni ntọkọ ẹ wọn sọ ọmọ ntọkọ ẹ wọn òun tó ni ntọkọ ẹ àmọ́ èmi muhammad wa sọ fún ọ báyìí ata'lamu man ìjọ tẹ mọtàlẹ tí wà látẹ̀kọ tó ọlọ́wà ń jẹta ọwọ́ lánàá ó tún wà mọ́tùmọ̀ ìjọ mọ́lúwẹ̀ àbúrò rẹ̀tọ̀ ni wọ́n máa alẹ́bí ni iná ò ṣe tọ́ aláhu akbaru ṣètàmì ń fara sọkọ kò sí ìtóbi àwọn náà máa fún nǹkan ńlá ni kò sí ìtọ́ fún ọ ní òótọ́ ni àbúkù rèyìn kò sí ọwọ́ akẹ́kọ̀ọ́ tó so láyé záàlù hafizu ní aláìka hafizu ẹni tí mo sọ yẹ kọ́ máa wá sọ ẹ tí lè mọ́ láyé sá nǹkan kò ní sọ ikú mi lọ́sí lẹ́mọ alẹ́ ààrẹ tí lè mọ́ ìyàrá kò ní rọ
ba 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 tàmì náà ògbọ̀gbọ̀ lẹ́ẹ̀ bọ́nà gbọ́kẹ́ bínú sí yẹn tọ́lọ́kẹ́ bá tí àpẹẹ ní bínú iṣẹ́ tí ọ̀tọ́ ni ní ẹ̀rẹ́ tó ń kílá fi ń ké bí gbogbo ohun dáńkì kọ́lọ̀ mọ́ rà bí ó sì wà. Fàtí àtún ìyá sí lọ́hánú wákì àtún alimuliku kan sarun kafiruna.